Yeah, I'm on my way. It's heavy. Yes, I'm fixing it now. The chain was worn. Almost done. You should take it easy. One tree cannot make a forest, but I have to do this. You need others. Take my advice. I understand. Igi kan kò lè dá igbó ṣe o. Ṣé ẹ̀yin náà ti rí bí? Bẹ́ẹ̀ ni Yorùbá bọ̀ wọ́n ní wípé àjòjì ọwọ́ kan kì í gbẹ́rù dórí. Tí a bá fọwọ́sowọ́pọ̀, àjùmọ̀ṣe á di agbára. Tẹ́tí o gbọ́ àwé. Èèyàn ló ń bẹ lẹ́yìn orò lóru fi ń ké. Bí ò ṣe sun òun ìtàkùn, igbó ò bá ti ṣí torí igi kan ò lè dágbó ṣe. Bí ò ṣohun tí ń lù lálẹ́ odò, irú omi ò lè ṣàdédé jó lórí omi. Àní gàgà ọwọ́ kan ò jẹ́ pera rẹ̀ lóṣù, ẹ̀dá kan ò sì jẹ́ pera rẹ̀ láwàá. Bátàpà kò bá sí mọ́, ń ṣe lọ́wọ́ dì lágbà. Bí ẹ ti bá lọ lórí, ń ṣe ní di bọ̀ọ̀lì. Bí tàgìrì ò sí, awọ kan ò lè hu. Rántí pọ́lá èékánná ni gángan fi ń ránmú. Bẹ́ẹ̀ kẹ̀ kò sẹ́ni tó pé tán, àmọ́ gbogbo wa la ní ipa. Bí a bá fi ti ara wa kún ti ẹlòmíràn, ayé á dùn, iṣẹ́ á rọrùn. Mo ní ọlá àbàtà lodò fi ń ṣàn, mo pọ́lá bàbá ní mọ́mọ́ yan. Bí ò ṣọlá ètè gẹ̀rẹ̀, aláàmù kò lè mú mi lágbádá. Ọgbọ́n ẹnìkan kì í tó. Ìmọ̀ péjọ ní mú ìtẹ̀síwájú wá. Bí omi ṣe ń ṣọ̀pọ̀ sí odò, bẹ́ẹ̀ ni èèyàn ń pọ̀ sí ní agbára. Ṣe bọ́lá ohun tí a gbìn sílẹ̀ lẹ̀kẹ́ fi ń ró. Rántí o, igi tí ń bẹ lẹ́yìn ọgbà lọgbà ò fi wó. Bẹ́ẹ̀ ọlá àgbọ̀n nìrè ń jẹ nínú oko. Ọlá tótó wẹli ní mágbàdo kó ṣoge. Mo dájú ṣáká àwé. Pọ́lá ọ̀pọ̀ òjò làgbàdo fi ń yọ ṣọṣọ lẹ́gàn. Bí kò sí tòjò ṣọṣọ tó rọ̀ sílẹ̀, oge kí lágbára fẹ́ ṣe. Ṣe bọ́lá ẹ̀rì tó ń wọ́ lókun fi dò yígbìyígbì ọ̀tá omi. Ọlá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ tí ń bẹ lálẹ́ odò ní sí fi ń dẹja ńlá. Ṣe bọ́lá ẹranko wẹ́wẹ́ tí ń bẹ níjù ní kìnìún fi ń dàgbà. Bẹ́ẹ̀ ni tómi bá wá gbẹ lẹ́yìn ẹja ń kọ́, àṣírí ẹja sì tú. Ẹ má ṣe ya kúrò lọ́dọ̀ ara yín. Ìpín kì í bí rere. Níbi tí ìṣọ̀kan bá wà, níbẹ̀ ni ìbùkún ti ń gbé. Kájọ ṣiṣẹ́, kájọ jẹ, kájọ gbé ayé tó dára. Nítorí ọwọ́ púpọ̀ ní í mú kó rọrùn láti gbé ilé ayé. Ọ̀rọ̀ yìí wá láti Ìwúre Palace lábẹ́ ìṣàkóso Dr. Prince Ọlámilékan Olówu. Tí o bá ní àǹfààní láti rí fọ́nrán yìí, rí i dájú pé o like, share, comment kí o sì follow. Tèmi ní tiyín tòótọ́, Omidan Fèyífolúwa. Ó dìgbà kan náà.